àwọn agbègbè tí ìjọba ìpínlẹ̀ Èkó ní kí àwọn aráàlú fi sílẹ̀ ní kíákíá nítorí ẹ̀kún omi tó ń bọ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ti gbé ìkìlọ̀ síta fún àwọn olùgbé agbègbè kan pé kí wọ́n kúrò ní agbègbè náà ní kíákíá nítorí òjò àrọ̀rọ̀dá tó bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ náà. Ọ̀pọ̀ àwọn agbègbè ní ìpínlẹ̀ Èkó ló jẹ́ pé wọ́n ti kún fún omi tí àwọn aráàlú sì ń kígbe pé kí ìjọba ran àwọn lọ́wọ́. Ìkìlọ̀ náà wáyé lẹ́yìn omíyalé tó wáyé ní àwọn agbègbè kan lọ́jọ́ Ajé lẹ́yìn òjò àrọ̀rọ̀dá. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò kan ní ilé-iṣẹ́ móhùnmáwòrán kan, kọmíṣánná fún àyíká ní ìpínlẹ̀ ọ̀hún, Tókunbọ̀ Wahab, ní ó ṣe kókó kí àwọn èèyàn kúrò ní àwọn agbègbè náà ṣáájú kí àjálù ńlá tó wáyé. Ó dárúkọ àwọn agbègbè kan tó wà ní Lẹ́kì, Ìkòròdú àti Ajégúnlẹ̀ pé kí àwọn olùgbé agbègbè kó lọ síbi tí ẹ̀kún omi kò ti ní dà wọ́n láàmú. Fún àwọn èèyàn tó wà ní agbègbè Ajílété ní ìlú Èkó, ìyẹn ní Ajégúnlẹ̀, wọ́n ní láti kúrò ní agbègbè náà. Bákan náà ní Ìkòròdú, Májídùn àti àwọn agbègbè kan ní Lẹ́kì. Wahab sọ pé agbègbè Ìṣẹ́rí ní OPIC jẹ́ ibì kan tí ìṣòro omíyalé ti ń wáyé, tí ó sì ní kí àwọn olùgbé agbègbè náà ṣe ní ojú ni alákàn fi ń kọrí. Wahab sọ pé kò sí ẹ̀kún omi ní àwọn agbègbè bíi Ẹ̀pẹ́, Mushin àti Ìkẹjà. Bákan náà ni ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti fi ìkìlọ̀ ránṣẹ́ sí ìpínlẹ̀ 19 pé ó ṣeéṣe kí ìṣẹ̀lẹ̀ omíyalé wáyé ní àwọn ìpínlẹ̀ ọ̀hún. Ìkìlọ̀ ọ̀hún ló jáde lọ́jọ́ Ìṣẹ́gun láti ọwọ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ agbègbè, tí wọ́n sì ké sí àwọn tí ọ̀rọ̀ kàn pé kí wọ́n rí dájú pé àwọn olùgbé wọn ṣe ohun tó tọ́ láti dènà ìṣẹ̀lẹ̀ omíyalé. Ìkìlọ̀ yìí ló wáyé lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ omíyalé wáyé ní àwọn ìpínlẹ̀ bíi Ògùn, Èkó àti Gombe bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé tó fi mọ́ àwọn ìpínlẹ̀ bíi Plateau, Anambra àti Delta. Àwọn agbègbè tí àjọ náà gbé síta ní Akwa Ibom, Bauchi, Ebonyi, Nasarawa, Benue, Kaduna, Katsina, Kebbi, Kano, Niger, Jigawa, Yobe, Zamfara, Sokoto, Borno àti Gombe. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ bá wa fi èròǹgbà yín sí abala àríwífí. Ẹ sì bá wa pín ká. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn láti ìpínlẹ̀ Èkó. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.